Orúkọ mi ni Aláyélúwà Ọba Olushola Idris Adebowale Lamidosolo ọ̀tẹ́nibọ̀tẹ̀mọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kejì Olofin àdáyébá tí kò ṣe fowó rà ẹrù jẹjẹ ọkọ̀ àjẹ́ Olofin Adimula Oòduà ti ìlú Adó-Odò. Ẹ ṣeun, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé láti darí èèyàn nǹkan tí ó jẹ́ pé ó ṣe kíní díẹ̀ ni. Mo ka ìwé kan, wọ́n ní tí èèyàn bá fẹ́ mọ bí èèyàn dídarí ṣe lágbára tó, kéèyàn open fọ́rá tí wọ́n pè ní WhatsApp, kó wá háàdì èèyàn 3 síbẹ̀, kó wá kọ síbẹ̀ pé fọ́rá tá a ṣe yìí o, kéèyàn máa polówó yálà ṣọ́ọ̀ṣì ni o, yálà kíni, ẹ rí pé kó tó di alẹ́ ẹnìkan á ti rófin. So nítorí bẹ́ẹ̀ náà ó jẹ́ nǹkan tí ó jẹ́ pé ó fúyẹ́, nítorí pé iṣẹ́ tí Ọlọ́run bá pèyàn sí ó kàn lè ṣe bí kíní ni ṣùgbọ́n máa fúyẹ́. Ìlú Adó-Odò kí n tó dé, awuyewuye ti ṣẹlẹ̀ ní ọ̀tún lósì, nítorí pé tí èèyàn bá bọ́ sí àpèrè àti èyí tó dáa ńbẹ̀ àti èyí tó tún dáa ńbẹ̀ lèèyàn máa jogún. Ó wà challenge, ṣùgbọ́n mo mọ̀ pé iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Ṣùgbọ́n àkọ́kọ́ ọbẹ̀ ni tí ó fi rọrùn ni pé ìhà tí àwọn ọmọ ìlú Adó-Odò kọ sí mi, ìfẹ́ náà pọ̀. Ìfẹ́ náà dẹ̀ ní pẹ̀lú bí wọ́n ṣe gbárùkù tì mí, gbogbo nǹkan tí mo rò pé ó le, gbogbo ẹ̀ tí ń di ṣíṣe. Ẹ ṣe olóòtú, ìbéèrè tẹ́ béèrè yìí, mo rántí nígbà tí àwùjọ ọlọ́ba tí a máa ń lọ, tá a ti máa ń ṣe ìpàdé. Ìjọ́ kan wọ́n wá ń gbàdúrà, nígbà tẹ́nìkan bẹ̀rẹ̀ ó ní ó gbàdúrà lọ́nà mùsùlùmí, ẹnìkan tún gbàdúrà lọ́nà ìgbàgbọ́. Mo wá sọ fún un, nínú nǹkan tá à ń ṣe yìí kò yẹ ká ṣe bẹ́ẹ̀ o. Èmi náà mùsùlùmí ni mí, ṣùgbọ́n àpèrè tí wọ́n ń pè, torí ẹ̀ lọ ṣe pé ní traditional leader. Tí ó bá yẹ pé ká máa gbàdúrà ní ìlànà mùsùlùmí, ìlànà kìrìsìtẹ́nì, pásítọ̀ tàbí àlùfáà ló yẹ ká jẹ́. Spiritual leader ni wọ́n, tàbí kọ́ pè wọ́n ní religious leader ni wọ́n pè wọ́n. Ṣùgbọ́n àpèrè tá a wà yìí, àpèrè traditional leader ni, àpèrè ìṣẹ̀ṣe ni, àpèrè ìgbé ayé tí àwọn bàbá wa ti ń gbé ní àtijọ́, kí aláyé ti ń dáyé kó tó di pé àwọn òyìnbó mú ẹ̀sìn òkè òkun, kó tó di pé wọ́n mú wá. So ọba tó bá sọ pé báwo ni ìṣẹ̀ṣe ṣe jẹ́, ọba náà mọ irú àpèrè tí ó jókòó sí ni. Bákan náà ọba yẹn ó lè má gbọ́ àgbọ́yé tó, nítorí pé nǹkan tí ẹ béèrè yẹn, ìṣẹ̀ṣe, kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe ní olóyìnbó máa ń pè ní way of life. Òun ni bí a ṣe ń gbé ayé tí a fi ń mọ̀ pé Yorùbá lélẹ́yìí. Nínú ìṣẹ̀ṣe wa ni kí Yorùbá kó wọ dàńṣíkí. Níṣẹ̀ṣe wa ni bí kó gbé gọ̀bì fìlà kó wọ̀ sí. Níṣẹ̀ṣe wa ni pé bí àwọn baba ńlá baba wa bí wọ́n ṣe ń bẹ Olódùmarè. Tí mùsùlùmí bá fẹ́ sọ, á ní Bismillahirrahmanirrahim. Kí ni ìtumọ̀ ẹ̀? Èdè ló yàtọ̀. Ìṣẹ̀ṣe gan ní Yorùbá tí à ń sọ yìí, ìṣẹ̀ṣe ni, nítorí pé èdè òyìnbó, èdè tí wọ́n mú wá tó yẹ pé tá a bá bẹ̀rẹ̀ sí ní kà, kò tí tó 100 years tí wọ́n mú, tàbí kó jù bẹ́ẹ̀ lọ díẹ̀ tí wọ́n mú èdè yìí wá ni. Ṣáfẹ́ wá sọ pé àwọn bàbá wa wọn ti gbé ní ìgbé ayé tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó dẹ̀ ń dán mọ́rán, tó ń lọ síwájú, tí àwa náà dé bá. So àwọn èèyàn ò ní àgbọ́yé ẹ̀ ní. Gbogbo ọba pátápátá, even ẹni tí ò bá ń ṣọba gan, ó ń ṣèṣẹ̀ṣe. Ibẹ̀ lẹ ti máa rí ọmọ ẹlòmíì tó yẹ pé wọ́n bí sílùú òyìnbó, á dẹ̀ máa kọ́ ọmọ ẹ̀ ní Yorùbá. Ìṣẹ̀ṣe ni gbogbo àwọn pé gbogbo nǹkan tí a jogún bá lọ́wọ́ àwọn baba ńlá baba wa kí ó má parun. Bí mo sọ pé Bismillah, tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀, á ní ìbà Olódùmarè. Ta ni àṣebà? Olódùmarè. Mùsùlùmí tó ní Bismillahirrahmanirrahim, ó ṣèbà Olódùmarè náà ni. Èdè ló yàtọ̀.
so ìṣẹ̀ṣe kò ń ṣe nǹkan tí èèyàn fi ń ṣeré. Ẹ bá dẹ̀ rí mi gan, ẹ rí pé nílẹ̀ adúláwọ̀ tí wọ́n bá ní àwọn ọba tó gbé ìṣẹ̀ṣe lárugẹ, màá jẹ́ kan nínú wọn. Ìjọba ti jẹ́ kí ìbéèrè yìí kó rọrùn. Níjọ́ tí èèyàn bá ti jẹ olórí ìlú bí ọba, yálà ọba ni tàbí olóṣèlú tó jẹ́ pé ó ń ṣe aṣojú fún àwọn èèyàn ẹ̀, ó mọ̀ pé òun jọba lórí gbogbo nǹkan tó wà ń bẹ̀ ni, àti mùsùlùmí ni ó, àti kìrìsìtẹ́nì ni, àti àwọn oníṣẹ̀ṣe ni. Mo ní ìbáṣepọ̀ tó dán mọ́rán, kò ń ṣe àwọn ẹlẹ́sìn àbáláyé nìkan, gbogbo ẹ̀sìn pátápátá ni. Wọ́n mọ̀ tí àwọn kìrìsìtẹ́nì bá dé, àfin sílẹ̀, gbogbo nǹkan tó bá ti ń ṣe, mo mọ̀ pé Olódùmarè ni gbogbo wọn ń pè. Tí àwọn mùsùlùmí bá dé, àfin sílẹ̀, Olódùmarè náà ló ń pè. Táwọn ẹlẹ́sìn àbáláyé náà bá dé, àfin sílẹ̀, Olódùmarè ni gbogbo àjọ ń pè. So mo ní ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú gbogbo ẹ̀sìn tí ó wà ní ìlú Adó-Odò. Orúkọ àwọn ẹbálà bàbá wa lẹ pé bẹ́ẹ̀. Alámùwà, inú àwọn alálẹ̀ ìlú Adó-Odò ni. Nítorí pé tí ẹ bá wo ìlú Adó-Odò, àwọn Adó máa ń dáṣà kan, wọ́n Adó ti ṣe òun máa ṣe. Adó ní àṣà tí ó yàtọ̀ gedegbe ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn àṣà àti ìṣe yẹn dẹ̀ ní ó ní ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ tí gbogbo àwọn kíní ẹ̀ ṣe máa ń rí bẹ́ẹ̀. Ìlú Adó-Odò jẹ́ ìlú tó jẹ́ pé àwọn tí wọ́n rìnrìn àjò láti Ilé-Ifẹ̀ tí wọ́n wá ní ìpele ìpele ni. Ibẹ̀ ni ẹni tó kọ́kọ́ wá là ń pè ní onítàkọ̀. Àwọn tí wọ́n tún wá aṣọdẹ, inú wọn ni alámùwá wà. Alámùwá yẹn ó wá jẹ́ pé tí ẹ bá ti ń wo péjì wa, tí ẹ bá ń fọ́lò wa dáadáa, tàbí tí ẹ bá ti mọ ìlú Adó-Odò dáadáa, ẹ rí pé nílùú ilẹ̀ Àwórì, ìlú Adó-Odò jẹ́ ìlú kan tó jẹ́ pé nǹkan kò borí ẹ̀ rí. Bóyá yálà ló wà lábẹ́ ẹnìkan ni, àbí wọ́n ní ogún kó wọn, kò ṣẹlẹ̀ rí. Nǹkan tí ò dẹ̀ ṣe ṣẹlẹ̀ nítorí ẹni tí ẹ dárúkọ yẹn. Alámùwá bá ṣe bá ní ìwé ìtàn nígbà tí ogun ṣẹlẹ̀, particularly ogun Ẹ̀gbá tí ó lé gbogbo àwọn Ìmáṣàyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí wọ́n fẹ́ dé ẹnu ibodè ìlú Adó-Odò, Alámùwá yìí ni wọ́n pè. Nígbà tí wọ́n dẹ̀ pé Alámùwá gẹ́gẹ́ bí ìtàn, ó kó àwọn ọmọge, ó di obìnrin, ó kó àwọn ọmọge jáde, wọ́n wá dín àkàrà elépo. Àkàrà elépo yìí ni àwọn obìnrin ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fún gbogbo àwọn tí wọ́n fẹ́ wá ja Adó lógun, ló bẹ̀rẹ̀ sí ní jẹ, ni ó jẹ́ pé bí wọ́n ṣe borí ogun yẹn. Òun ló fi jẹ́ pé dèní tí a bá ń sọ nínú àwọn ibà tí a máa ń rántí pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti ṣe fún wa, lẹ́yìn ibà Odùduwà, Alámùwá náà jẹ́ ibà tó ṣe pàtàkì. Ẹlẹ́bà Alámùwá la máa ń pè ní Ìsanyìn, ṣùgbọ́n ẹ béèrè ìbéèrè lórí yẹn, màá dá dúró bẹ́ẹ̀. Ta ni wọ́n ń pè lọ́lọ́fin? Nínú ìtàn tí a bá lẹ́nu àwọn babalá bàbá wa tí wọ́n dẹ̀ ń gbé jáde láti ìran kìíní tí dé ìran tí a wà yìí, wọ́n jẹ́ kó yé wa pé Olofin Odùduwà ní ń jẹ́ Olofin. Bákan náà dẹ̀ ní Ọbàtálá, òun ló ń jẹ́ Adimula. Tí ẹ bá dẹ̀ wo Olofin Adó, ẹ rí pé a jẹ́ gbòógì lára ọmọ Odùduwà. Tí bàbá ẹni bá ní orúkọ tó dùn tí ó ṣe yan fanda, ìyẹn á jẹ́ orúkọ bàbá ẹni. Tí ìyá èèyàn náà tó bá dẹ̀ jẹ́ pé orúkọ náà tí ó jẹ́ gbajúgbajà, tó jẹ́ obìnrin bí ọkùnrin, á jẹ́ orúkọ ìyá náà. Òun ni wọ́n mú papọ̀, wọ́n fi pè ní Olofin Adimula. Adó wà lọ́tọ̀, Ọ̀tà wà lọ́tọ̀. Ẹ mọ̀ pé ìjọba fún wa nígbà táwọn òyìnbó dé, wọ́n rí pé táwọn bá ń ṣe àkóso ilé, táwọn ṣàkóso, so administrative convenience ni ó fi jẹ́ pé Adó àti Ọ̀tà ni a fi jọ wà ní inú local government kan náà. A kò share local government ni. Adó wà lọ́tọ̀, Ọ̀tà wà lọ́tọ̀. Wọ́n wá pawápọ̀
òun ló fi ń pè wá ní Adó-Odò Ọ̀tà local government. Gbogbo ìbà mẹ́rìnlélógún tí ó jẹ́ àjogúnbá gbogbo ẹ̀ ló pín sí Adó-Odò. Bá a dẹ̀ ṣe wà gbogbo àwọn ọba yẹn wọ́n ní àwọn gbàfóòṣà tí wọ́n kojú ẹ̀. Dìsín gbogbo àwọn àṣà àti ìṣe yẹn a sì kó wọn pé ó kàn jẹ́ pé ṣẹ́ mọ̀ tí ìlú ò bá ní olórí. Nígbà kan ọba àjẹta wa wọ́n wọ àjà ní 1989. Láti ìgbà yẹn dẹ̀ ni ó ṣẹ́ mọ̀ bá ṣe ń jọba ní ayé àtijọ́ ó ti yàtọ̀ sí ayé ìsìn. Adó ní bí wọ́n ṣe ń jọba wọn tẹ́tẹ́lẹ̀. Ìjọba dẹ̀ ti dé ó dẹ̀ ti gbé bí wọ́n ṣe ń jẹ ọba ní ètò ìjọba. Adó-Odò gẹ́gẹ́ bí wọ́n ṣe mú àṣà wọn ní òkúnkúndùn orúkọ kìíní yẹn kọ́kọ́ bára wọn mu, so ó wá take wa ní 20 years 20 ọdún kó tó di pé a jẹ ọba mìíràn. So gbogbo ìgbà yẹn dẹ̀ mọ̀ pé ìlú tí ò bá lólórí bá dẹ̀ ó máa gbogbo àwọn kìíní yẹn mẹ́hẹ. Ṣùgbọ́n nígbà tí ọba tí ó jẹ́ kí èmi tó tẹ̀ ẹni tó tẹ̀ kí n tó tẹ̀ nígbà tí wọ́n dé wọ́n gbìyànjú. Ẹ mọ̀ pé àgan ni iṣẹ́ ìlú, gbé kí n gbé ní ibi tí ẹnìkan bá ti gbé dé lẹ́lòmíì máa gbé. Tí ẹ bá wo gbogbo ìgbà tí à ń sọ yẹn ó ní ọdún kan tá a máa ń ṣe, a máa ń pè ní Odùduwà festival Ìlàjé. Ọdún tó ní ìtàn tí ó rò pọ̀ mọ́ ni. Nínú ìtàn tá a gbà náà ọdún yẹn tí a bá ń ṣe àwọn èèyàn jàǹkànjàǹkàn wọ́n máa ń wá láti gbogbo ìlú wọ́n máa ń ṣe ọdún yẹn. In fact ní ọdún yẹn wọ́n máa ibi tí nǹkan tá a mọ ọdún yẹn fún jù ní pé ẹni tí àgàn tẹ́ bá wo oríkì Adó wọ́n ní àwa ni ọmọ a fi Odùduwà sọ àgàn dọlọ́mọ. Gbogbo ẹni tí ó bá ń wo ojú Ọlọ́run fún ọmọ nígbà yẹn wọ́n wá sí ọdún Ìlàjé tí wọ́n bá ti ń ṣe wọ́n wá gbàdúrà àdúrà wọn dẹ̀ ń gbà tí ó jẹ́ pé ẹni tí ó bímọ á bí ẹni tó àbíkú ń dà láàmú náà tó bá ti wá sí Ìlàjé tó bá ti gbàdúrà sí Olódùmarè máa ń gbàdúrà ẹ̀. Gbogbo àwọn kinní yìí ó sì wà bí wọ́n ṣe wà láyé àtijọ́. Ó kàn jẹ́ pé àsìkò tá a fi ní kinní tí mo sọ yẹn ó fẹ́ mẹ́hẹ. Ṣùgbọ́n nígbà tèmi ti dé ọba àṣà àti ìṣe ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀ láti lè ṣe gbogbo àwọn ìbà yìí ní ìbà tí ó máa bá ìgbàlódé mu. Àkọ́kọ́ màá kọ́kọ́ júbà Olódùmarè, màá júbà Olofin àkọ́kọ́, màá júbà àwọn tí wọ́n fi ọkọ́ ṣálẹ̀ ìlú Adó-Odò, mo júbà àwọn tí wọ́n fi àdá tí wọ́n fi ṣálẹ̀ Adó-Odò, mo júbà àwọn tí wọ́n fi ìgbálẹ̀ tí wọ́n fi gbá ìlú Adó-Odò, mo júbà Olofin Àkànní tí ó jẹ́ kí n tó jẹ, mo júbà ọkùnrin, mo júbà obìnrin, mo júbà oṣó ilé, mo júbà àjẹ́ ilé, ẹlẹ́bọ ológun mo júbà wọn. Èyí tí ń bá wílé ní kí àrọ́rọ̀ mọ́. Gbogbo ọmọ ìlú Adó-Odò èyí tó wà nílé ni èyí tó wà lẹ́yìn odi ni atẹ́gùn àlàáfíà a máa bá mi fẹ́ sí wọn. Lágbára Olódùmarè tí wọ́n bá pe ajé ní ẹ̀kan ṣo báyìí ajé á dáhùn lóhùn nígbà igba nítorí pé ìlú Adó-Odò ibẹ̀ ni ajé sọ̀ sí. Òun ló fi jẹ́ pé nígbà kan tí ọ̀rọ̀ ajé ìlú bá mẹ́hẹ a máa ń ṣe ọdún kan tá a máa ń pè ní ọdún alájé. Àti pé tí a bá ṣe ọdún náà gbogbo nǹkan tí ó ti mẹ́hẹ á bẹ̀rẹ̀ sí ní dùn. Mo fi òrìṣà ajé náà mo fi bẹ̀rẹ̀ Olódùmarè ajé á rí fi ilé wọn á fi ṣe ibùjí. Lágbára Olódùmarè atẹ́gùn burúkú ò ní fẹ́ sí àwọn ọmọ ìlú Adó-Odò àti àwọn ọmọ ìlú Àwórì lápapọ̀ nítorí pé Adó-Odò jẹ́ ìlú àkọ́kọ́ ní ìlú Àwórì tí ó dẹ̀ jẹ́ pé nígbà tí àwọn ogun fẹ́ ja ìlú àwọn Àwórì kan náà tí Adó-Odò ẹmọ ẹni tó bá jà kọ́kọ́ náà á gbé wọn níjà. Gbogbo ọmọ Àwórì pátápátá nílé lóko lẹ́yìn odi ni Olódùmarè á bá mi wà pẹ̀lú wọn. Gbogbo iṣẹ́ tí wọ́n máa ń ṣe láti sìn lọ àṣejèrè ni. Wọn ò ní gbé wọn wálé lójijì. Lágbára Olódùmarè àti àwọn tó jẹ́ ọmọ Àwórì àti tó jẹ́ ọmọ Yorùbá àti ọmọ ìpínlẹ̀ Ògùn àti ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé lápapọ̀. Gbogbo bí mo ti ṣe tọrọ fún àwọn ọmọ ìlú Adó-Odò àti ọmọ Àwórì á jẹ́ tiwọn náà. Ẹ̀yin tẹ́ jẹ́ òṣìṣẹ́ Black Tribe TV náà lágbára Olódùmarè iṣẹ́ kan lèèyàn máa ń ṣe tí
gbogbo ayé máa fi mọ̀ irú iṣẹ́ bẹ́ẹ̀ náà Olódùmarè àtàrí ẹ̀ sí yín. Ẹ̀yin náà rájẹ jẹun, gbogbo ègún ìdílé tó lè máa bá ayé yín jà Olódùmarè á bá mi rí fún yín. Láti sìn lọ ayọ̀ á bá yín, iléeṣẹ́ yín ò ní jóná o, iléeṣẹ́ yín ò ní jóná, a rí bí àṣẹ bẹ́ẹ̀ o. Èyí tí mo wí lẹ́nu yìí ẹnu àwọn alálẹ̀ Àwórì mo fi wí, ẹnu àwọn alálẹ̀ ìlú Alódò mo fi wí, àṣẹ bẹ́ẹ̀ àṣẹ́gun.